gbogbo yín tiẹ̀ wá ń gbálẹ̀kùn tẹ́ ń gbálẹ̀kùn kí ló dé náà níbo yá ti ń jẹ yín bọ̀ gan-an ti ẹ̀dùn kí ni ìwọ èkó sí náà ló kún mọ́ wọn lórí gbogbo yín náà sì ń nídìí gbogbo yín náà fi àánú o àbítiwọ iná tá ìyí ẹ̀ ló ràn wá ní àbí bàbá ẹ̀ kí ló dé yín sí tẹ́tẹ́ ẹ ti àfọlẹ́ ọ̀rẹ́ yìí mọ́ ẹ má rọ ilẹ̀kùn gan tẹ̀ mọ́ rọ ilẹ̀kùn ẹ gbára kúrò lára ilẹ̀kùn tẹ́ fẹ́ jà ní kí ló dé tiwọ̀ yìí náà ti ń wá iná ò tí ì rí bàbá ọ̀nà kí ló dé kí lè wá ká ṣe rí tí ìbá sílẹ̀kùn yìí kò sẹ́ni tí ó wọlé nu yín bí ìbá sílẹ̀kùn kò sẹ́ni tí ó wọlé nu. ẹ ṣáàjọ ẹ já wọlé. tí a ti ìbá sílẹ̀kùn yìí ẹ lè wọlé ẹ níbi tẹ̀ ń lọ àwa tẹ̀léra yín. ó dáa o ẹni ẹ wọlé o. kò nílò ìjà rárá ní tira yín rárá kò sì nílò gìrìgìrì kankan gbogbo yín lè mọ̀ pé ẹnìkan nínú yín ẹnìkan ṣoṣo Alára ó dá ló ẹnìkan ní ìwà mọ́ èmi Adédọ̀tun nítorí ó jẹ́ kí ló ọjọ́ òtún tó wá wáyé Alára nìkan ló lè sọ Alára ló lè sọ. Dọ̀tun ta ń Dọ̀tun. Adédọ̀tun. Dọ̀tun. Adédọ̀tun. Bàbá olórí ẹbí. Wá háì. Ẹ tún wà dé ìní. Ẹ tún wà mí débì ni. Mo wọ́ débì o. Gbogbo ìgbésẹ̀ rẹ ni mò ń sọ. Gbogbo ni mò ń sọ ìṣiṣẹ́ rẹ. Bó o ti ṣe ń lọ náà mò ń tẹ̀lé ọ. Mágàjí ránṣẹ́ pè ọ́ lábúlé. Ó dáhùn. Náà fi gbé mi olórí ẹbí dìde. Pé kí n wá orí. Mo gbọ́dọ̀ wọ dábúlé padà lónìí. Bàbá, èsì jẹ́ kọ́kọ́ yanjú tí mo bá wá bí iná. Ọdún kẹwàá rèé tí mo ti ń wá bí bóyá àrà ó ti ẹ̀kàn mi lọ́dún yìí. Ṣé ohun Alára ló gbọ́ ni àbí ohun Mágàjí? Lóhùn. Ara kí ni ọkàn? O ti ń wá bí kan tọ́dún kẹwàá. Ọlára ọkàn ara olé kan ọ́. Wo Mágàjí májè ńlá ìfẹ́ o. Mágàjí wo sílẹ̀ kò fún kí n pè ọ́ wá búlé padà. Ẹ jẹ́ báyìí. Mo ń padà bọ̀. Wọ́n ń pè ọ́ lé. Mo ń padà bọ̀ o. Mágàjí ń pè ọ́ lábúlé. Ẹ dúró dédé. Ẹ dúró dédé. Ẹ ti rí gan-an níwọ̀n. Ọwọ́ rẹ̀ látàrí rẹ̀. Ẹ káwọ́lẹ̀. Mo kí yín. Ẹ kú sùúrù. Ẹ sì kú àfaradà. Alára tí ń bọ̀ tí yóò wá sórí ọwọ́ rẹ̀ fún àwa tá a ti wà níbí. Ẹ kú àfarabalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo kí yín ẹ kú ìfaradà, ẹ kú ìfọmọnìyàn ṣe. Kì í ṣe wípé kò sí ní agbára mi láti dá gbogbo yín lò lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún mi. Ẹni tí ìgbà àti àkókò rẹ̀ dé ní àsìkò tí a wà yìí. Òun náà ni Adédọ̀tun. Adédọ̀tun. Bàbá wọ́n ń pè mí. Adédọ̀tun. Mo ń gbóhùn mi. Mágàjí ń pè ọ́ látàbúlé. Wọ́n rán èmi odidi olórí ẹbí sí ọ. Mo wá rí ọ lọ́fẹ́ ṣe nǹkan gbòòrò. Wọ́n ń pè ọ́ lábúlé o, a nípàdé. Mo ń gbọ́ ohun àwọn èèyàn tó ń porúkọ mi. Ohun tí ń pè ọ́ lọ́wọ́ àtẹ̀lé ni àbọ̀ ohun Mágàjí. Àwọn ń pè mí bàbá. Ọfẹ́ tẹ òfin Mágàjí mọ́lẹ̀. Mágàjí ló bọ̀rọ̀ mi sí ọ. Adédọ̀tun ti lọ nígbà tí ìgbà àti àkókò rẹ̀ sì dé.
nígbà tó jẹ́ pé dandan ni fún mi láti ṣe oore yìí ní irú àkókò tí a wà yìí èmi ò ṣe oore náà fún ará àdúgbò rẹ̀ tí ó sàn jùlọ. èmi àdìsá wà ń bí o èmi àdìsá wà ń bí o èmi àdìsá wà ń bí àdìsá wà ń bí. orí akitiyan rẹ ìwọ láṣọ rẹ àdìsá kókó orí mi ẹ̀yin ẹ̀ṣọ́ ní báyìí ẹ mú àdìsá wọlé lọ ẹ pààrọ̀ aṣọ rẹ̀ ẹ ṣe lọ́ṣọ̀ọ́ òun náà ti di ọlọ́lá òun náà ti là a sì ti fún ní orin tó ti dá ìtayé rẹ̀ ti yí padà láti òun lọ ẹ̀yin yòókù náà ìgbà tí a kúrò ní agbára náà. ẹjọ́ mo ti dé o mo ti dé ẹjọ́ ẹ ṣàánú mi ẹjọ́ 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 ẹ ṣàánú mi ẹjọ́ ṣàánú mi ẹjọ́ ṣàánú mi ẹjọ́ ẹjọ́ ẹ ṣàánú mi ẹjọ́ ṣàánú mi ẹjọ́ ṣàánú mi ẹjọ́ ẹjọ́ ẹ ṣàánú mi ẹjọ́ ẹjọ́ ẹ ṣàánú mi ẹjọ́.